I'm sorry, I will make it up. Okay. Babe, okay, let me go now, please. I'll call you when I'm done. Thank you. Bye, baby. Bye. Surprise! Omurugu sọ pé di weekend kó tó dé ni. Ó mi ṣe ni jàre. Ó dẹ̀ ní kí mọ́tò mọ́lẹ̀ kí máa pọ̀nlé ọkọ mi. Àbí? Wọ́n mi go fẹ́ ká lọ. But mi gbúrò mọ́tò mi gbọ́ kó ṣí gate. Mo park síta ni. Fake surprise me. Kó ṣe jimjim. Ṣé lè máa jẹ́ ká wọlé? My baby is coming. Yeah. My baby. Ó mi ṣe bàjẹ́. Oh, Mister. Mo kú náà ti miss me. Honey? Yes. Mo ń jáde nìyẹn o. Ibo ló dà lálẹ́? Fellow match ta ní lálẹ́ ni. Àbí ẹ kò ní jẹ́ ká wo nǹkan kan mi. Orí TV àfi African Magic. Gbà. Ṣé fún mi ó máa tó bẹ̀rẹ̀ match yìí náà? Ṣé fún mi? Ṣé ìwà dẹ̀ gbé dání bó ṣe gbé dání tẹ́lẹ̀? Láti tó fẹ́ ìgbéyàwó nítorí pé a ti ń bá eré ìfẹ́ wa bọ̀ ọjọ́ ti pẹ́. She stood by me like my mother and my supposed wife. Mo gbìyànjú nípa iṣẹ́ ṣùgbọ́n mo gbà pé iṣẹ́ mi ò tó láti lè fún Bọ́lá ti tó ní nǹkan tó ń fẹ́ gangan. Lótìtọ́ èmi náà gbìyànjú gẹ́gẹ́ bí ọmọkùnrin. Mo sa ipá. I tried my best. My brother. So, ẹ̀ ń lo náà ni. What is passion? So allow. Tó bá lè lọ. Èmi nìkan ló dá wà nílẹ̀ ibi gbogbo ilé ṣe. Èmi nìkan ló dá ṣe ẹgbẹ́ mi kéré. Sí àwọn fún sọmọ ilé. Èyí tẹ́ tó wá kí mi náà ní sílẹ̀ tó ṣe pé láti bẹ́ẹ̀ ṣe rí tó. Okay, shall we? Sorry, Damola. Yes. Ó ti ní nǹkan tí mo fẹ́ bẹ̀ sọ. Ó yá, jẹ́ ká lọ sọ. Kí ni ẹ lè sọ bí báyìí? Ó tẹ̀ ṣe nǹkan tí a ní láti wọkọ̀ ká tó sọ. Nǹkan tá a lè sọ lójú ẹ̀ náà ni. Are you sure? Of course. Ìrẹ́ wà létí ọpọ́n o. Nǹkan tá a lè sọ bí náà ni. Okay. Ṣé fún mi?
ó sùn. Mo sùn. Orí tí mo ṣe díjú tí mo ń hàn. I asked you to watch over the baby. O wá gbọ́mọ mi kalẹ̀, o lọ bí orí tán ṣọ́ngi látẹ̀kàn. Ó bẹ́ẹ̀ yẹn náà. Kúrò bó ṣe ń sọ. Báwo ló ṣe wá rí? Good question ló béèrè yẹn náà. Question tó yẹ kó o béèrè gangan òun nìyẹn. Ṣorí ìgbà tó gbé ọmọ yẹn fún mi wípé kí n máa bá ṣeré. Ẹsẹ̀kẹsẹ̀ náà ni mo ti bẹ̀rẹ̀ sí ní máa kọrin fún. Òun ni mò ń pàkúrú mọ́. Tí mò ń jó dáadáa, tí mò ń jó sọ́ọ̀tún, tí mò ń jó sọ́ọ̀tún, tí mò ń jó sósì. Gangan yẹ kó béèrè. Gbọ́n tó ń sọ jáde lẹ́nu, gbọ́n tó ń sọ lẹ́nu. Èyí tí nǹkan tó ń sọ yẹn ṣó dùn létí ẹ̀. O wá gbọ́mọ mi lẹ̀, o lọ. Ká ní bó tiẹ̀ ṣe gbélé yẹn, o yí, o jábọ́ ńkọ́. Ká dúpẹ́ pé bí mo ṣe gbélé yẹn kò jábọ́. So o ń try láti justify nǹkan tó ṣe sí àbí. Lower your voice now. Ṣo fẹ́ jí bíbí tó ń sùn. Má sọ fún mi pé kí n dákẹ́. Má sọ fún mi pé kí n dákẹ́. Mo máa pariwo everybody máa jí nulẹ̀. Kò sẹ́ni bẹ́ẹ̀ tó máa sùn nulẹ̀ ilé ni. Wo ṣe fún mi. Ṣorí bí mo ṣe wà yìí ó ti rẹ̀ mí. I'm tired. All I want to do right now is just go inside there and sleep. Okay? There is no sleep for the wicked. Ṣe fún mi. Bíbá alájọ máa wà lẹ́nu. Ṣe fún mi. O rò pé mo bẹ ṣeré àbí? Sunshine. Good morning. Look what I have here. You can see I'm ready for work, and here I am, breakfast in bed. You had to take over, Joe. Come on, Tito. Atanon mutin be ko jẹun. You need to eat something. Please. She Jello mi kan by. Damola, I worked so hard for that company. I give it my all. She sacked Letale coffee soon for me. No, don't talk like that. You sure we go no láti sack ẹ. You were one of their best hands. Recession low fat won't fin reduce human power. Tó bá ti fẹ́ displace àwọn ṣé yẹ kí n wà lára wọn. Olatito, you are a very strong woman. You have a robust CV. And very soon, companies will be lining up to have you on their team. Please, you need to eat something. So all I need you to do now is to tell yourself that you're a very strong woman and then get up and eat, because very soon you'll be up and running. Please, come on. Tell yourself that I am a very strong woman. Can I hear you say that? No, not like that. I want more. You say it louder. Say it like you mean it. I am a strong woman. Hey. Say it loud and clear, like you mean it, and then eat something. Please. I am a strong woman. That's it. Yeah, please get up. Please. Please. Thank you.
Wait there. Ṣé mo sọ fún ẹ pé statue yìí mi like ẹ? Sọ fún mi. Àjàlá ta náà. Ṣé màá jẹ́ káwọn ọmọ ẹlẹ́sẹ̀ tìrín kan wá gbọ́kọ́ mọ́ mi lọ́wọ́ àbí? Kò lè ṣeé ṣe. 7, 8. Àti ẹ̀dá tó bá jẹ́ pé nǹkan tó fẹ́ ṣe ni pàdé lọ rẹ́jísà sí gym àbí kò jog kò máa jog lójú títì. Kí n máa jog lójú títì lórí títì ọlọ́dà màá jẹ́ kí tírélà kan kó wá kọ́ mi lẹ́sẹ̀ dànù lórí jẹ́ èmi ò lè ṣe yẹn ibi náà màá ti ṣe bẹ́ẹ̀ ni ṣé wàá bá mi kà ẹni sọ́kò tí mo gbé ẹ̀yà máa kà. Èmi àti ẹ̀kọ́. 5